sir. This is another Tuesday to come and learn under your feet. We say, may your name be exalted in Jesus' name. Amen. I am praying for individual. I pray your spiritual life will not quench in Jesus' name. Amen. Your spiritual light, your spiritual power, and the spirit of prayer will not die in the name of Jesus. Amen. I pray, may your spirit of prayer be energized in the name of Jesus. Amen. I pray, may your spirit of prayer be rekindled in the name of Jesus. Amen. May God Almighty empower the spirit of your prayer in the name of Jesus. Amen. Thank you, Lord, for signing our prayer. For in Jesus' mighty name we pray. Amen, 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 in Jesus' name. We are thanking God for another grace. We bless the name of God for another privilege. This is another Tuesday that we have come to learn under the feet of Christ. Without wasting much of our time, another topic we are treating today, because we are still under the theme of prayer as a tool. Àkòrí mìíràn yẹn tí a ń gbé yẹ̀wò lónìí nítorí a ṣì wà ní abẹ́ àkòrí gbòòrò pé àdúrà gẹ́gẹ́ bí ohun èlò iṣẹ́. Prayer as a tool. Àdúrà gẹ́gẹ́ bí ohun èlò. So for today is prayer as a tool for overcoming anxiety. Fún tòní àkòrí rẹ̀ ni àdúrà ohun èlò láti borí ìpayà. Prayer is one of the great tools in the hands of every Christian. Àdúrà jẹ́ nǹkan lára ohun èlò tí ó lágbára ní ọwọ́ Kristẹni. We have learned a lot of topics under this. A ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ lábẹ́ eléyìí. We have learned about how prayer is a means of communication as it is defined before. A ti kọ́ ẹ̀kọ́ nípa àdúrà gẹ́gẹ́ bí ohun èlò láti lè fi bá Ọlọ́run sọ̀rọ̀. Yes, means of communication between God and man. Ọ̀nà láti lè bá Ọlọ́run sọ̀rọ̀ láàrin ènìyàn àti Ọlọ́run. That is how we can daily communicate with our God. Ọ̀nà tí a lè gbà rèé láti máa bá Ọlọ́run wa sọ̀rọ̀ ní ojoojúmọ́. Prayer now becomes a way to lubricate relationship of man or a Christian and God. Àdúrà wa jẹ́ ọ̀nà láti lè mú ìbáṣepọ̀ tó dánmọ́rán wà láàrin ènìyàn àti Ọlọ́run. Apart from the word of God, yàtọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Prayer is another tool. Àdúrà jẹ́ ohun èlò mìíràn. To lubricate our relationship. Tí a lè gbà láti lè fi mú kí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. As a believer, we must be a prayerful believer to walk with God. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ jẹ́ onígbàgbọ́ tí ó ń gbàdúrà láti lè bá Ọlọ́run rìn. In the prayer series that we have been coming with, ní àwọn ẹ̀kọ́ ṣíṣẹ̀tẹ̀lé ti àdúrà. We have looked into prayer as a tool for worshiping God. A ti wo àdúrà gẹ́gẹ́ bí ohun èlò láti lè fi sin Ọlọ́run. As a tool for deliverance. A ti wo gẹ́gẹ́ bí ohun èlò láti fún ìtúsílẹ̀. As a tool for godly relationship. Ohun èlò fún ìbáṣepọ̀ tí Ọlọ́run. Yes, as a tool for God's direction. Ohun èlò fún ìtọ́ni látọ̀dọ̀ Ọlọ́run. In continuation, we want to examine it as a tool for overcoming anxiety. Ní ìtẹ̀síwájú, a fẹ́ wò gẹ́gẹ́ bí ohun èlò láti lè fi borí ìpayà. This world we are is full of varieties of challenges. Inú ayé tá a wà yìí ó kún fún àwọn ìṣòro lọ́pọ̀lọpọ̀. Tribulations. Àwọn inúnibíni. Afflictions. Àwọn ìpọ́njú. That can lead someone into anxiety. Tí ó lè mú ènìyàn, tí ó lè ti ènìyàn sínú ìpayà. Even the Lord himself said in the book of John 16 verse 33. Olúwa wa fúnra rẹ̀ ó sọ nínú ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ kẹta. Though we are consoled that he, our Saviour and Master, has conquered for us. Wípé a ní ìbálẹ̀ ọkàn wípé olùgbàlà wa àti Ọlọ́run wa ó ti ṣẹ́gun fún wa. Yes, Christ has conquered this world for us. Jésù ti ṣẹ́gun ayé yìí fún wa. Through him we have the power. We can possess the power to overcome. Nípasẹ̀ rẹ̀ ni a ti ní agbára láti lè borí ayé. Jesus went to the cross. Jésù lọ sí orí igi àgbélébùú. To buy for us with his blood our victory. Láti lè rà fún wa ìṣẹ́gun, láti ra ìṣẹ́gun fún wa ní pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. To buy it for us. Láti lè ra ìṣẹ́gun fún wa. So let's see what anxiety really means. Ẹ jẹ́ ká wo ohun tí ìpayà tí ó túmọ̀ sí. Let's see how it is described. Ẹ jẹ́ ká wo bí a ṣe lè ṣàpèjúwe ìpayà. Anxiety or fear
is the feeling of fear. I mean, anxiety or worry is the feeling of fear. Ìpayà jẹ́ ìmọ̀lára ẹ̀rù tàbí ojo. Yes, or apprehension about what's to come. Tàbí ojo nípa ohun tí ó fẹ́ ṣẹlẹ̀. It is described as an alloy which always debates the final battle of the Christian character. Ó jẹ́ àdàlù eléyìí tí ó máa ń ba ìwà rere onígbàgbọ́ jẹ́. It masks or spoil it. Ó máa ń bà á jẹ́ tàbí kí ó tẹ́ ìwà onígbàgbọ́. An anxiety mind is divided. Ọkàn tí ó ní ìpayà ó jẹ́ ọkàn tí ó ní iyèméjì. Hence, it is also a sense of weariness caused by anxiety. Eléyìí ni ó jẹ́ eléyìí ni ó máa ń mú kí agbára ènìyàn kí ó kúrò èyí tí ó ń ṣokùnfà èyí tó ń ṣẹlẹ̀ nípasẹ̀ ìpayà. It is an obstruction. Ó jẹ́ ìdènà. It is distress. Ó jẹ́ ìrẹnisílẹ̀. It is pain. Ó jẹ́ ìrora. Yes, it carries over from the bodily conception of it into the sphere of the mind. Èyí tí ó ń wáyé láti àgọ́ ara ènìyàn lọ sí inú ọkàn ènìyàn. Yes, a gbé láti inú àgọ́ ara. Ohun gbogbo tí ènìyàn ń là kọjá a gbé láti inú àgọ́ ara, a gbé lọ sí inú ọkàn ènìyàn. It carries over the bodily conception of it into the sphere of the mind. A jẹ́ kí ènìyàn wà ní abẹ́ ìtẹríba tó lágbára. It will make man to be under a strong subjection. Yes, a jẹ́ kí ènìyàn wà ní abẹ́ ìpòrúurú ọkàn. It will make man to be under a weariness. Tí ènìyàn bá wá súnmọ́ tàbí tí ènìyàn bá ti lè dá sí ohun ìpòrúurú ọkàn. Once one conceal to the voice of anxiety, búburú á bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ nínú ọkàn. evil will now begin to happen in the mind. Yes, á bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ kó ṣẹlẹ̀ nípa ti ara. And then we make it to manifest in the flesh. Á jẹ́ kí àárẹ̀ mú ènìyàn. It will bring weariness to the person. Àìní agbára á ṣẹlẹ̀ nínú ayé ènìyàn. Lack of power will begin to manifest in Ẹ jẹ́ ká wo ohun tí Bíbélì sọ fún wa. Let us look at what the Bible tells us. A fẹ́ wo àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. We want to look at some verses of the Ìwé Scripture. Fílípì orí kẹrin ẹsẹ̀ ìkẹfà sí ìkeje. We want to look at the book of Philippians chapter 4 verse 6. Yes, ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà sí ìkeje. Philippians chapter 4 verse 6. Be careful for nothing, but in everything by prayer and supplication with thanksgiving, let your requests be made known unto God. Ẹ má ṣe jẹ́ kí ohunkóhun dààmú yín, ṣùgbọ́n nínú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ yín, ẹ máa fi àwọn ìbéèrè yín síwájú. Verse 7. Ẹsẹ̀ keje. And the peace of God, which passeth all understanding, shall keep your heart and mind through Christ Jesus. Àlàáfíà Ọlọ́run tí ó tayọ òye ènìyàn yóò pa ọkàn àti èrò yín mọ́ nínú Kristi Jésù. Let's see what Bible says in the book of Psalm 55 verse 22. Ẹ jẹ́ ká wo ohun tí Bíbélì sọ nínú ìwé orin Dáfídì orí karùndínlọ́gọ́ta ẹsẹ̀ ìkejìléníogún. In the book of Psalm 55 line 22. Orin Dáfídì orí karùndínlọ́gọ́ta ẹsẹ̀ kejìléníogún. Cast thy burden upon the Lord, and he shall sustain thee. He shall never suffer thee righteous to be moved. Kó gbogbo ìṣòro rẹ lé Olúwa lọ́wọ́, yóò sì gbé ọ ró, kò ní jẹ́ kí ká ṣí olódodo ní ipò padà. Cast thy burden upon the Lord, Kó gbogbo ìṣòro rẹ lé Olúwa lọ́wọ́, and he shall sustain thee. yóò sì gbé ọ ró. He shall never suffer the righteous to be moved. Kò ní jẹ́ kí a ṣí olódodo ní ipò padà. As a righteous, he will never allow you to be moved. Gẹ́gẹ́ bí olódodo kò ní jẹ́ kí a ṣí ọ ní ipò padà. He is ready to uphold you. Ó ṣetán láti gbé ọ ró. He is ready to sustain you. Ó ṣetán láti mú ọ dúró. He is ready to sustain your feet. Ó ṣetán láti lè mú ẹsẹ̀ rẹ dúró. Let's see what Bible says in the book of Luke chapter 12. Ẹ jẹ́ ká wo ohun tí Bíbélì sọ nínú ìwé Lúùkù. Yes, Orí kejìlá. Luke chapter 12. Ìwé Lúùkù orí kejìlá. Let's see line 22. Ẹsẹ̀ ìkejìlélógún. Yes. Luke 12, 22. And he said unto his disciples, Therefore I say unto you, take no thought for your life, for ye shall eat, neither for the body what ye shall put on.
Jésù bá sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé nítorí èyí ni mo ṣe sọ fún yín pé kí ẹ má ṣe páyà nípa ẹ̀mí yín pé kí ni ẹ ó jẹ tàbí pé kí ni ẹ ó fi bora. Yes. In the book of Matthew chapter 11. Ìwé Matthew 11. Ìwé Matthew orí 11. Verses 9 to 13. Ẹsẹ̀ 9 sí 13. Let's see what it says. Ẹ jẹ́ ká wo ohun tí ó sọ ńbẹ̀. Matthew 11, 9 to 13. Matthew orí 11 ẹsẹ̀ 9. Jésù ló ń sọ̀rọ̀ níbí báyìí. It is Jesus that is speaking here. Àní kí ni ẹ̀yin jáde lọ ṣe láti lọ ìwo wòlíì? Lóòótọ́ ni mo wí fún yín, ó sì ju wòlíì lọ. Nítorí èyí ni ẹni tí a ti kọ̀wé nítorí rẹ̀ pé, wò ó, mo rán oníṣẹ́ mi síwájú rẹ, ẹni tí ó tún ọ̀nà Olúwa ṣe, tí ó tún ọ̀nà rẹ̀ ṣe níwájú rẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, nínú àwọn tí a bí nínú obìnrin, kò sí ẹni tí ó ti dìde ju Jòhánù Baptisti lọ, ṣùgbọ́n ẹni tí ó kéré jù ní ìjọba ọ̀run ó pọ̀ jù ú lọ. Verse 12. Láti ìgbà ọjọ́ Jòhánù Baptisti wá títí fi di ìsinsìnyí ní ìjọba ọ̀run fi di àfagbára wọ̀, àwọn alágbára sì ń fi ipá gbà á. Verse 13. Nítorí gbogbo àwọn wòlíì àti òfin ni ó wí tẹ́lẹ̀ kí Jòhánù kí ó tó dé. But what went ye out for to see? A prophet? Yea, I say unto you, and more than a prophet. For this is he, of whom it is written, Behold, I send my messenger before thy face, which shall prepare thy way before thee. Verily I say unto you, among them that are born of woman, there hath not risen a greater than John the Baptist. Notwithstanding, he that is least in the kingdom of heaven is greater than he. And from the days of John the Baptist until now, the kingdom of heaven suffered violence, and the violence taketh it by force. For all the prophets and the law prophesied until John. 1 Peter chapter 5. Pétérù kìíní orí 5. Verses 7. Ẹsẹ̀ 7. 1 Peter chapter 5. Pétérù kìíní orí 5. Verses 7. Ẹsẹ̀ 7. Ẹ máa kó gbogbo àníyàn yín lé e, nítorí òun ní ṣe ìtọ́jú yín. Casting all your care upon him, for he careth for you. Ẹ máa kó gbogbo àníyàn yín lé e. Casting all your care upon him, nítorí òun ní ṣe olùtọ́jú yín. for he careth for you. Ọlọ́run ni ẹni tí ó ti ń ṣe olùtọ́jú gbogbo ènìyàn. It is God that has been taking care of everybody. Òun ni ẹni tí ó ti ń rọ òjò sí orí gbogbo ènìyàn. And it's the one that has been causing rain to fall upon Òun ló everybody. ti ń rán afẹ́fẹ́ sí gbogbo ènìyàn. He has been sending winds to everybody. Òun ló rán ìlera sí ènìyàn. He's been sending strength to everybody. Òun ló rán àlàáfíà sí ènìyàn. He's been sending peace to everybody. Kì í ṣe onírúurú òrìṣà tí à ń sìn ló rán afẹ́fẹ́ tàbí ẹ̀mí gígùn sí ènìyàn. It is not the idol that people worship that is giving them wind. Nítorí náà gbogbo ohun tó jẹ́ ìkólé kan tí a lè kólé kan. So, but whatever may be the anxiety that we may have, Gbogbo àwọn nǹkan tí ó ń mì wá ní ọkàn. whatever it is that is worrying us in our Tí a hearts, sọ di àníyàn ní inú ọkàn wa. that we have turned to anxiety in our hearts, Yes, ohun tí à ń ronú lé lórí. thinking things that we are thinking upon, Tí ó sì ń bà wá nínú jẹ́. that is making us feel sad. Yes, àwọn ohun tí à ń rò tí ó ń dẹ́rù bà wá. Things that we think about that scares us. Àwọn ohun tí à ń rò pé báwo la ṣe lè ṣe pé kò sí ọ̀nà nípa rẹ̀. Things that we are thinking that, well, how are we going to do it? There's Àwọn no ohun way tí a ti around gbé it. nípa ti ara tí a ti gbé lọ sí ipa ti ẹ̀mí. Things that we have picked from bodily form to our spiritual or our hearts. Àwọn tí a ti gbé kúrò ní nǹkan ti ìwò ojú tí a ti gbé lọ sí inú ọkàn.
things that we've taken from the physical realm to the mind. Yes, tí a ti wá ń ṣiṣẹ́ lé e lórí nínú àgọ́ ara. That we are now working on it in our body. Tí ó ti wá di ẹ̀rù tí ó bẹ̀rẹ̀ sí ní bà wá nínú ọkàn wa. That has come to fear, that is causing sadness in our heart. Tí ó ti wá di àwọn nǹkan tí ó ń dáyà ajá wa. That is now causing fear and scare to us. Ẹ má jẹ́ ká gbàgbé wípé Ọlọ́run yìí ẹni tí à ń rò pé bóyá kò ní agbára yìí tí àníyàn fi kún inú ọkàn wa. Ọlọ́run yìí ni ẹni tí ó mú wa dàgbà láti kékeré wa wá. Don't forget that this same God that we think that he is not powerful enough, he has been the one that has been keeping us from our young. Ọlọ́run yìí ni ẹni tí ó ti fún wa ní ìrètí láti àtẹ̀yìnwá. He is the one that has been giving us hope from time immemorial. Ọlọ́run yìí ni ẹni tí ó ti ń ṣe àwọn alátìlẹyìn wa ní àwọn oríta ìṣubú. This God is one that has been backing us up where we at the junction where we are supposed to fall. Ọlọ́run yìí ti ṣe àwọn ìyanu kan sẹ́yìn eléyìí tí ó ti kọjá tí ó ti ṣe fún wa rí. This God has done one miracle or the other for us in the past. Ṣùgbọ́n mo fẹ́ kó yé wa wípé ní inú àdúrà gbígbà. But I want us to understand that in prayer, Ọlọ́run yìí kò tí ì padà lẹ́yìn wa. this God has not backslide from us. Ìwé olórin wa sọ fún wa wípé Our hymnal says, àǹfààní púpọ̀ là ń sọ ọ́ nù. we miss so many privileges. Yes, nítorí a kò fi gbogbo nǹkan sí àdúrà ní iwájú rẹ̀. Because we don't bring everything in prayer before him. Olórin wa sọ fún wa pé àǹfààní púpọ̀ là ń sọnù. Our hymnal says that we miss so many privileges. Ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ ni kò sí ni ó wà láyìíká wa ṣùgbọ́n tí a ò jẹ adùn rẹ̀. There are so many opportunities around us that we are not taking advantage of. Nítorí pé a ò lọ sí ọ̀dọ̀ Ọlọ́run láti bá a sọ. Because we did not go before God to tell him about it. Yes, a ò lọ sí ọ̀dọ̀ Ọlọ́run láti fi tó o létí. We did not go before God to let him understand what is going Ó on. dàbí ọmọ tí a rán lọ sí ilé-ìwé. It's just like a student that we send to school. Nígbà tí a rán lọ sí ilé-ìwé. And when we send the child to school, Tí àwọn kan ń dẹ́rù bá ní ilé-ìwé. and then some people are threatening him or her in school. Tí àwọn kan ń rẹ́ ẹ jẹ ní ilé-ìwé. Some people are cheating him or her in school. Tí àwọn kan ń fọwọ́ lágbá lójú ní ilé-ìwé. Some are riding him in school. Ṣùgbọ́n tí ò lè délé láti sọ fún àwọn òbí rẹ̀. But such child cannot come home and report the situation to his or her parents. Nígbà tí àwọn òbí rẹ̀ ní agbára láti gbé e níjà. When in fact the parents has the power to support him. Irú ìgbé ayé bẹ́ẹ̀ ni Kìrìsìtẹ́nì tí ò bá lè fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn fún Ọlọ́run. This is the kind of life that a Christian that cannot show forth his mind to God. Irú ìgbé ayé bẹ́ẹ̀ ni Kìrìsìtẹ́nì tí ó fi ẹ̀dùn ọkàn rẹ̀ pamọ́ fún Ọlọ́run. This is the kind of life that a Christian that cannot pour out his mind before God is living. Ọ̀nà kan ṣoṣo tí a lè gbà borí àníyàn nínú ọkàn wa náà ni àdúrà gbígbà. One way that we can overcome anxiety in our mind is through prayer. Nítorí náà ẹ ká wò ó kí ni iṣẹ́ wo ni àdúrà ń ṣe fún wa nípa ti àníyàn. Therefore, let us look at it. What is the work of prayer concerning anxiety? Àdúrà ní ọ̀nà oògùn kan ṣoṣo tí a lè lò tí ó lè ṣẹ́gun àníyàn nínú ayé wa. Prayer is one prescription, the prescriptive cure that we can use to overcome anxiety in our life. Yes, òun nìkan ní ọ̀nà eléyìí tí oògùn tí a lè lò bí ènìyàn bá ní ẹ̀fọ́rí á lo paracetamol tàbí àwọn oògùn analgesics ṣùgbọ́n tí ènìyàn bá ní ẹ̀dùn ọkàn a kì í yanjú ẹ̀ ní ọ̀dọ̀ doctor tàbí ní ọ̀dọ̀ nurse tàbí ní hospital. It is the only prescription that can overcome anxiety. If someone has headache, for instance, you can quickly use paracetamol or any other medicine. But this is the only thing that you can do, that is prayer in anything that is concerning anxiety. Àdúrà ni agbára tí ó lè knock out tó lè lé jáde ẹ̀dùn ọkàn wa tí ó lè sọ di ayọ̀ tí ó lè túká nínú ọkàn wa. Prayer is that one thing that can knock out all our anxiety. Àdúrà nìkan ṣoṣo ló lè ràn wá lọ́wọ́. It is only prayer that can help us. Àdúrà nìkan ṣoṣo ló lè mú wa já àjà ṣẹ́gun. It is only prayer that can make us to have victory. Nínú ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 9 sí 7 tí a kà lẹ́ẹ̀kan. In that book of Philippians chapter 4 verse 6 to 7. Ó sọ fún wa wípé nínú àdúrà. It tells us that in prayer. Yes, tí a bá wo orí 4 yẹn tí a bá wo ẹsẹ̀ 9 rẹ̀. That chapter 4 verse 6 of it. Yes, ó sọ fún wa pé nítorí èyí lè a ṣáà ṣe wàásù ìrere fún yín. Okay.
ìwé Fílípì orí ìkẹfà, sorry. 4 verse 6. Yes. Say, be careful for nothing, but in everything by prayer and supplication with thanksgiving, let your requests be made known unto God. Ẹ má ṣe àníyàn ohunkóhun, Be careful for nothing, ṣùgbọ́n nínú ohun gbogbo, but in everything, yes, nínú ohun gbogbo, everything, nípa àdúrà through prayer àti ẹ̀bẹ̀. and supplication. Now, ẹ wá wo ohun tí ó tẹ̀lé. Now, look at what follows it. Ó ní pẹ̀lú ìdúpẹ́, He said, with thanksgiving, ẹ máa fi ìbéèrè yín, let your requests. àníyàn wà nínú ìbéèrè yín. We have our anxiety is also part Ó of ní ẹ fi hàn fún request. Ọlọ́run. He said, make it known unto God. Ẹ fi ìbéèrè yín Let your requests hàn fún Ọlọ́run. be made known unto God. Nínú ìbéèrè wa yẹn As part of our request, ní àwọn ìkólé kan wà, àwọn àníyàn wa wà. our desires and our anxiety. Yes, nínú rẹ̀ ló wà. We have anxiety loaded inside of it. Nítorí náà, ìwé Jákọ́bù bákan náà sọ fún wa. So therefore, also the book of James also tells Ìwé us. Jákọ́bù orí 5 ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14. The book of James chapter 5 verse 13 and 14. Àdúrà ní ọ̀nà tí a lè gbà láti bá Ọlọ́run rìn. It is through prayer that we can walk with God. Yes, tí a lè gbà láti bá Ọlọ́run rìn. It is through prayer that we can walk with God Nípa ti ẹ̀mí. in the spirit, Yes, ní inú ọkàn. in our mind. Ọkàn wa àti ọkàn Ọlọ́run. Our mind and that of God. Inú nípasẹ̀ àdúrà ni wọ́n lè fi wà ní ibì kan náà. It is through prayer that they can be in alignment. Ní inú àdúrà nípasẹ̀ àdúrà náà fi lè wà ní ibì kan náà. It is through prayer that they can be in alignment. Ohun mìíràn tún nìyí. This is another thing. Ọ̀nà àṣírí tí ó lágbára jù tí àlàáfíà fi lè wọnú ọkàn wa. The secret of perpetual peace. Yes, òun náà ní ọ̀nà àdúrà. It is the way of prayer. Bí a bá ti gbàdúrà tó, It is as we pray more, bẹ́ẹ̀ náà ni àlàáfíà yóò jọba nínú the ọkàn wa. more peace we have in our mind. Bí a bá ti gbàdúrà tó, The more we pray, bẹ́ẹ̀ ni àlàáfíà yóò jọba nínú ọkàn the wa. more peace we have in our mind. Ọ̀nà kan pàtàkì ni, It is one very important way yes, tí a lè gbà láti jọ́sìn fún Ọlọ́run. that we can worship God. Yes, tí a fi lè ní ìjọsìn ìbáṣepọ̀ kan náà pẹ̀lú Ọlọ́run. Through which we can worship God and have relationship with Àwọn God. ọ̀nà kò ṣeé má ní. This is an indispensable Yes, kò ṣeé má ní ipa tó kó nínú ayé ènìyàn. way. It is an indispensable way. Nínú ìwé Kíróníkà kínní orí ìkẹtàdínlọ́gbọ̀n. In the book of 1 Chronicles chapter 29, Ẹsẹ̀ ìkẹwàá sí ẹsẹ̀ ìkẹtàlá. verse 10 to 13, Ó mẹ́nu bà á fún wa níbẹ̀. it mentions it there. Ó jẹ́ irinṣẹ́ pàtàkì eléyìí tí a lè fi wo bí ìgbóná ìkólé kan ti tó nínú ayé wa. It is the weapon by which the anxious temperature is lowered Nípa ti ara, in our body. ó ní bí àwọn oníṣègùn ti ń wo bí ara ènìyàn ti gbóná tó, wọ́n pè ní wọ́n á ní kí a fi sí abíyá. The doctor, they have an instrument that they use to measure temperature. Yes, ṣùgbọ́n kò sí irinṣẹ́ tí a fi ń wọn ara gbígbóná tàbí bí àkólé kan ti tó ní inú ọkàn ènìyàn. But there is no instrument that we can use to measure the level of anxiety in the mind of any man. Ìwé olórin wa hymna wa sọ fún wa wípé ká máa gbàdúrà ní ìgbà gbogbo. Our hymn says that we should pray always. Ó ní àdúrà ló ń gbé wa lọ sí ibi ìtẹ́ bàbá. He says it's the prayer that takes us to the throne of the Father. Ó ní nígbà tí inú wa bá dùn ó ní ká gbàdúrà. So when we are happy, we should pray. Ó ní nígbà tí ọkàn wa bá bàjẹ́ ó ní ká gbàdúrà. When we are sad, we should pray. Ó ní nígbà tí ẹni tá a fẹ́ràn tó bá wà ó ní ká gbàdúrà. When our loved ones are alive, we should pray. Ó nígbà tí ẹni tí a fẹ́ràn tí ò bá sí ó ní ká gbàdúrà. When our loved ones are not alive, we should Ó also ní pray. nínú ohun gbogbo tó bá ṣẹlẹ̀ sí ó ní ká máa gba àdúrà. Say in whatever we may be passing through, we need to Ó pray. nítorí àdúrà ló gbé wa lọ sí ibi ìtẹ́ bàbá. Because it is prayer that takes us to the throne of the Father. Àdúrà ló lè gbé wa lọ sí ìtẹ́ ti Ọlọ́run. It is prayer that can take us to the throne of God. Nítorí náà a ò lè fi àdúrà ṣeré. Because of this, we cannot joke with prayer. Àdúrà ṣe pàtàkì nínú ayé ènìyàn. Prayer is very important in the life of man. Irinṣẹ́ pàtàkì ni. It is an important weapon.
tí a fi lè mú kí ìgbóná ènìyàn wá sílẹ̀. that we can use to cool down the temperature of Bí ènìyàn bá lọ sí ọ̀dọ̀ oníṣègùn, if someone wants to a physician, bí ara ènìyàn bá ń gbóná jọjọjọjọ, if the body is feeling hot, yes, ó ní oògùn tí wọ́n ó fún pé kí ara rẹ̀ lè wálẹ̀. they have the kind of medicine that they can be given to him. Ṣùgbọ́n tí ara ènìyàn bá gbóná fún àkólé kan, But if the mind is so hot by as a result of anxiety, ohun kan ṣoṣo tó lè mú ara ènìyàn wálẹ̀ náà ni àdúrà. the only thing that can bring down the temperature is prayer. Tí ó sì mú àwọn àbáyọrí ìyàlẹ́nu tí ó mú wá sí inú ayé ènìyàn. And it will bring forth an unbelievable result. Yes, ọ̀nà mìíràn, àdúrà jẹ́ ọ̀nà mìíràn tí a ń gbà láti mú kí ìgbàgbọ́ wa dúró nínú Ọlọ́run. Prayer is a critical means by which great faith in the Lord is exercised. Yes, kí ìgbàgbọ́ wa láti lè lo ìgbàgbọ́ wa nínú Ọlọ́run. Means by which we demonstrate our great faith in God. Ọ̀nà àdúrà ní ọ̀nà tí a lè gbà lò ó. It is through prayer that we can use this. Ẹkún ò lè gbà wá, ìwé olórin wa sọ bẹ́ẹ̀. Weeping cannot help us. Bí a tilẹ̀ fi ẹkún wẹjú kò lè ràn wá lọ́wọ́. Even if you fill our face with cry, Kò lè mú ẹ̀rù kúrò ní inú ọkàn wa. it cannot take fear out of our mind. Àdúrà nìkan ló lè ràn wá lọ́wọ́ láti mú ẹ̀rù kúrò nínú It ọkàn is wa. only prayer that can help us to take away fear from our mind. Kí ni ohun mìíràn tí a tún rí nípasẹ̀ rẹ̀? Which other thing what other thing can we see again? Àdúrà jẹ́ ọ̀nà tí ẹ̀jẹ̀ fi lè máa circulate, tí ó fi lè máa yíká gbogbo àgọ́ ara ènìyàn nípa ti ẹ̀mí. Prayer is a life blood circulating mechanism. Yes, ó jẹ́ ọ̀nà gbogbo àwọn ibi tí ẹ̀jẹ̀ bá dì sí. Everywhere where blood is being clotted in the body, Gbogbo àwọn ibi tí ìṣòro wà nípa ti ẹ̀mí. where you have problem, challenges spiritually, Nípa ti ara, ibi tí ẹ̀jẹ̀ bá dì sí inú ọkàn ènìyàn, sí inú àwọn fèsì èèyàn, hospital wọn á fún ní àwọn abẹ́rẹ́ àti àwọn nǹkan mìíràn eléyìí tí yóò jẹ́ kí àwọn ẹ̀jẹ̀ wọn di yíyọ. physically, if the blood of any human being is being clotted in the blood vessel, there will be some things will be prescribed to the person. Ṣùgbọ́n oríta àti ìrìn àjò ènìyàn ní inú ẹ̀mí ńkọ́? But what about that of the journey of man spiritually? Gbogbo àwọn ibi tó dàbí ìgbà tí ẹ̀jẹ̀ dì sí nípa ti ẹ̀mí nínú ìrìn àjò ènìyàn. Those places that look as if they are experiencing blood clotting. Yes, ibẹ̀ àdúrà nìkan ló lè lọ sí ibẹ̀ láti jẹ́ kí gbogbo rẹ̀ ó di yíyọ. It is only prayer that can go right there to melt it down. Psalm 55 sọ fún wa bẹ́ẹ̀, tábàwò verse 17 and 18. We were told this in the book of Psalms, chapter 55. Ọ̀nà mìíràn tí ó lágbára eléyìí tí a fi lè gba ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ni. It is another powerful way by which we can receive help from God. Psalm 121 sọ fún wa, Psalm 121 tells us ìlà that, ìkíní àti ìkejì. verse 1 and 2. Psalm 124 sọ fún wa, Psalm 124, ìlà ìkẹjọ ó sọ fún wa, ó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. verse 8 of it. Ó jẹ́ irinṣẹ́ eléyìí tí a fi lè wà, tí ìfẹ́ ọkàn wa fi lè wà ní ìbámu pẹ̀lú ti Ọlọ́run. It is a weapon by which we could align our desire to the will of God. Àdúrà jẹ́ ọ̀nà tí ó lè máa darí ìfẹ́ wa lọ sí ọ̀nà ìfẹ́ ti Ọlọ́run. Prayer is one of the major tools that we can use to channel our thoughts, our mind to that of God. Tí ò ní jẹ́ kí ìfẹ́ wa kí ó ṣáko kúrò ní iwájú Ọlọ́run. That will not allow our thoughts to go astray out of that of God. Àdúrà jẹ́ irinṣẹ́ pàtàkì eléyìí tí a fi ń jà nípa ti ẹ̀mí. Prayer is a critical weapon by which we fight spiritually. Yes, eléyìí tí a fi lè bá iyèméjì àti ìdánwò tí a fi lè bá jà nípa ti ẹ̀mí. That we can use to fight against doubts in the spirit. Yes, bí ò bá sí ti àdúrà, a ò ní lè ṣẹ́gun iyèméjì àti ìdánwò. If not for prayer, we will not be able to overcome temptation and doubt. Ìwé Luke orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹrin àti ìwé Luke orí ìkejìlélógún ẹsẹ̀ ogójì ó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. The book of Luke chapter 11 verse 4 and 22 verse 40 establishes this. Ó jẹ́ ọ̀nà mìíràn tí Ọlọ́run gbà ṣe ìlérí láti mú ìlérí ìmúṣẹ wá fún wa. It is a means by which God brings about the fulfillment of His promises. Yes, ó jẹ́ ọ̀nà tí Ọlọ́run gbà bí a bá lè máa bá Ọlọ́run sọ̀rọ̀ tí a ń gbàdúrà sí Ọlọ́run ní ìgbà gbogbo
tí ìfẹ́ Ọlọ́run àti májẹ̀mú Ọlọ́run yóò fi gbà ṣẹlẹ̀ wá lórí. It is a means by which God brings the fulfillment of His promises if we pray often. Ìwé Hébérù ó sọ fún wa orí 13 ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 6. The book of Hebrews chapter 13 verse 5 and 6 tells us this. Ìwé Luke orí 12 ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 7. Luke chapter 12 verse 6 to 7 also say the same. Ìwé Àìsáyà orí 43 verse 26. Isaiah chapter 43 verse 26 also establishes. Gbogbo àwọn kan wọ̀nyí fi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí ó fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. All these establish what we are talking about. Àdúrà jẹ́ irinṣẹ́ tí ó ń gbé ènìyàn nípa ti ẹ̀mí. Prayer is a tool that lifts men spiritually. Yes, tí ó máa ń ran ènìyàn lọ́wọ́. It can assist man. Ran ìgbé ayé ènìyàn lọ́wọ́. It can assist the life of any person. Ní gbogbo ọ̀nà. In all ways. Nítorí náà ní àsìkò tá a wà yìí. Because of this, during this period that we have, a kò yẹ ká fi àdúrà ṣeré. we ought not to joke with prayer at all. Pàápàá irú ohun tó ń lọ ní àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. Most especially because of what we have around in the world. Ìbẹ̀rù àti ìjayà COVID-19 ó mú gbogbo ènìyàn. The fear and the dread of COVID-19 is capturing the heart of men. A ò gbúdọ̀ fi àdúrà ṣeré ní gbogbo àwọn oríta tí a wà yìí. We must not joke with prayer at this junction that we have. Ọlọ́run ní agbára láti pa wá mọ́. God has the power to keep us. Ọlọ́run ní agbára láti dáàbò bò wá. He has the power to protect us. Ó ní agbára láti wà pẹ̀lú wa. He has the power to be with us. Ọlọ́run ní agbára láti gbé ewu fò wá dá. God has the power to make evil to skip us. Ọlọ́run ní agbára láti mú kí wàhálà ibi kó má ṣẹlẹ̀ sí wa. He has the power to ensure that evil does not happen to us. Psalm 23 sọ fún wa pé bí a tilẹ̀ rìn ní àárín àforífojì òjijì ikú. Psalm 23 says that even though we walk through the valley of shadow of death. Yes, ó ní àwa kì yóò bẹ̀rù ibi kan. So we shall fear no evil. Nítorí pé ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ ó ló tù wá nínú. Because his rod and his staff is comforting us. Agbára rẹ̀ ó ń tì wá lẹ́yìn. His power is backing us up. Nítorí náà a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbàdúrà ní ìgbà gbogbo ní ìrẹ̀lẹ̀. Because of this, we must be someone that pray at all times in humility. Yes, kí a wá gbẹ́kẹ̀lé agbára Ọlọ́run. And depend on the power of God. Nínú ìgbàgbọ́ ni o. In faith. Kí a gbẹ́kẹ̀lé agbára Ọlọ́run nínú ìgbàgbọ́. We must believe in God in faith. Kí a máa retí ìyanu Ọlọ́run. And we should be expecting the wonder of God. Ohun tí Ọlọ́run yóò ṣe nínú ayé wa. What God will do in our life. Àwa fún ara wa ò lè mú àlàáfíà wá sí inú ọkàn wa. By our own self, we cannot bring peace to ourselves. Ọlọ́run nìkan ló lè mú àlàáfíà wá sí inú ọkàn wa. It is only God that can bring peace to our mind. Ọlọ́run nìkan ló lè mú ìyanu ṣẹlẹ̀ nínú ayé wa. It is only God that can make miracle to happen in our life. Nítorí náà, a ò gbúdọ̀ jẹ́ ẹni tó ń fi àdúrà ṣeré. Because of this, we must not joke with prayer. Mo gba àdúrà fún wa. I pray for everyone. Iná àdúrà wa ò ní kú. The fire of our prayer will not die. Agbára àdúrà wa nínú ẹ̀mí ò ní kú lórúkọ Jésù. Our power of prayer will not die in Jesus' name. Agbára àdúrà wa ò ní relẹ̀ lórúkọ Jésù. The power of prayer will not go down in Jesus' Iná name. àdúrà ní inú wa lórúkọ Jésù kó máa jó sí. That our fire of prayer will continue to burn. Agbára tí ènìyàn fi ń gbàdúrà ní ìgbà gbogbo Ọlọ́run kó gbé wọ̀ wá. The power that makes man to pray at all times, Yes. God will release upon us. Agbára tí ènìyàn fi ń gbẹ́kẹ̀lé Ọlọ́run nínú àdúrà ẹ̀ mọ́ kó ràn sí wa. The power to trust God in prayer, the Lord will Lórúkọ Jésù nípa tẹ̀mí nínú àdúrà a ó máa gbòòrò sí. In Jesus' name, physically and spiritually, we will continue to expand. Iná ẹ̀mí wa ò ní kú lórúkọ And Jésù. our spiritual fire will not go out in Jesus' Ó name. dára fún wa. It is well with us in Ògo Jesus' ni name. fún orúkọ Glory Ọlọ́run. be to God. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name, we Àmín. pray. Àmín. Amen.